ẹ̀yin èèyàn mi, obìnrin yóò sọnù. You can imagine kí n má wá. I will still be shouting, Oluwalo, where is your wife? Tí mi bá wá síbí, I will still be shouting, Oluwalo, where is your wife? Kò sọnù. This woman does not want to have anything to do with Oluwalo. Kò fẹ́ nǹkan kan láti ṣe pẹ̀lú Oluwalo. This relationship, wọ́n ti dàrú, ó ti jọdún mẹ́ta lọ. Ṣé ẹni tó ń sá àsálà fún ẹ̀mí ẹ̀? Ẹ má jẹ́ àmá, gbogbo wọn tá bá ń ṣe láyé yìí. If there's one thing, I will never support Oluwalo because mo ko Oluwalo ìkà èèyàn ni. Nǹkan tó ṣe fún ọmọbìnrin yẹn. Mi ò gbàdúrà ìfọ́tà mi. But òun fún ara ẹ̀ ló ń sá fáwọn èèyàn tó jọ wà nílùú. Kò fẹ́ kí Oluwalo wá síbi tó wà rárá, ó sá fún Oluwalo. Ó ń sá àsálà fún ẹ̀mí ẹ̀ lọ́wọ́. Oluwalo fún ara ẹ̀. Ó ń wá kiri. Oluwalo wá wọn lọ sí school. Ó wá wọn lọ sí police station. Ó wá wọn káàkiri, ó wá wọn. Kò dẹ̀ wá wọn. Ìgbà tí Rotimi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo yìí lòun náà bọ́ síta ló bẹ̀rẹ̀ sí wá wọn tó rí pé wàhálà ni. Ẹ dẹ̀ mọ̀ bí ìlú òyìnbó ṣe rí. Ẹni tí ẹ bá fẹ́ rí lẹ máa rí. Ẹni tí ẹ bá fẹ́ rí ẹ sọ fún ìjọba pé I don't want to see this person. They will respect your privacy. Hope you know what is called confidentiality and privacy in this Europe. They will respect your privacy more than anything. This woman is a spiritual thing. Ó ń kígbe. Ó ní ọwọ́ ọkọ ilẹ̀ ló wà ńbẹ̀. Ó ń sá àsálà fẹ́ mi ẹ̀. Pastor that come from Nigeria that always wear white. Ẹ̀yin èèyàn mi, apá mi jábọ́. Only the woman with 3 boys. Money, hello? Only yes. Ló máa ń wá sí church àwọn. Mo dẹ̀ jókòó báyìí. Money? Only yes. Mo kàn jókòó mo ní, Money, are you sure? Bó ṣe bẹ̀rẹ̀ sí fún mi ní story nìyẹn. Bó ṣe bẹ̀rẹ̀ sí fún mi ní story nìyẹn. Bó ṣe sí fún mi pàgám. Bí mo ṣe jókòó mo pé, Ó sọ fún mi pé òun mọ̀. Mo bá rọra gbé ẹ̀yin èèyàn mi, mo bá gbé fóònù mi sílẹ̀. Mo bá jókòó. Ẹ mọ̀ kan tó surprise mi. Ó ṣe jẹ́ pé the first person. When God order your step, kò ní jẹ́ kí èèyàn dààmú. That was how the remaining one is Oluwalo ṣe kó má gba àkọ́kọ́ lọ́wọ́ Oluwalo kó kúrò nínú ilé tí Oluwalo ní ṣíkú tó fún wọn. Màmá ò gbọ́. Nǹkan tó dìjà wọn àti màmá nìyẹn. Nǹkan tó dìjà wọn nìyẹn. So, where you that and you know the worst part of this thing. On my investigation, mo bẹ̀rẹ̀ lọ́wọ́ Rotimi nsìn. Before kí Rotimi tó lọ interview ìyá Ìjẹ̀ṣà. Ǹjẹ́ wọ́n sọ fún Rotimi pé àbúrò àwọn ò sọnù. Pé ẹ̀gbọ́n ẹ̀ sọ fún ẹ pé òun sì bá àbúrò òun sọ̀rọ̀ ní April here. Pé my sister do not want to have anything to do with Oluwalo again, that they are no more together. And after that was when you went to interview Mama Ìjẹ̀ṣà. Today said that you said, ẹgbẹ́ ló sọ, ó ní supposed to be ó fẹ́ blackmail ó gbowó lọ́wọ́ Oluwalo ni. So people should understand one thing. We should concentrate more on you here. So possible kéèyàn sọnù nílùú òyìnbó ni. Fún èèyàn tó lọ́mọ mẹ́ta lọ́wọ́ ẹjọ́ ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ́ ń gbé ìlú òyìnbó. Ẹ jẹ́ a máa ronú náà, so possible ni. Ẹ̀yin tẹ́ ń gbé ìlú òyìnbó ẹjọ́ ẹ dá mi lóhùn. So possible kí èèyàn sọnù nílùú òyìnbó ni. Ẹ dáhùn kí tó go ahead. Is it possible kí èèyàn sọnù ní ìlú òyìnbó? Kí èèyàn dẹ̀ kọ́ ọmọ kékèké mẹ́ta dání. Ọmọ tó wà under 18. Ẹjọ́, is it possible? Please answer me. A máa jọ ṣe show yìí ni. Is it possible kí ẹni tó lọ́mọ mẹ́ta kó sọnù ní ìlú òyìnbó? Ẹ ti gbọ́rọ̀ ẹ̀. Elizabeth, God bless, is not possible. Ẹ ṣé.
It is not possible. Possible, am I like anybody? It's not possible, my sister. God bless you. Never. We are getting there. So, something is not right here. If it's possible, wait, Oluwalo, báwo ni ìyàwó ṣe máa sọnù nílùú òyìnbó? Because they give us the impression that the wife is missing. Wọ́n sọ fún wa pé ìyàwó sọnù pẹ̀lú ọmọ mẹ́ta. Mo wá ní nǹkan tó mo wá ní mò ń lọ sí ìlú yẹn. Gbà tẹ́mi dẹ̀ ti ní details lọ́wọ́. I am not a legal immigrant. Mo ṣe lè rìnrìn mi. Ṣebí ticket àti owó hotel ni. I booked my tickets, I booked my hotel, and I decided to come down. And I want to know, ṣé obìnrin yìí sọnù? Àbí there is more to this story. Mo ti gbọ́ díẹ̀díẹ̀. Mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Because if they are going to say Maureen talk, so that if I go me lost anywhere, I will know how to defend myself. And when I promise that I'm going to investigate, I know I'm already sọ pé mo investigate ní ojú gbogbo àgbáyé. Definitely I will do it. And I traveled to France. And when I got there, as God will have it, thank you, Sister Kayode. And when I got here, Emi, most of the people who bá sọ̀rọ̀, they don't want their voice to be played online. I have it recorded for my own record. And when you are doing investigation, and evidence you don't put it out there. Because this case is a sensitive case. It's deeper than so I decided to since I've decided, because if you want me to do this thing, I want tí wọn ò bá sọ̀rọ̀ rí. Àwọn kọ̀ọ̀kan wà nínú ẹbí yẹn tí èèyàn need láti bá sọ̀rọ̀. Mo ní àwọn ọkùnrin yẹn lèmi fẹ́ bá sọ̀rọ̀. Ẹ jẹ́ kán bá mi sọ̀rọ̀. Reason I move ahead nìyẹn. You all know that I am on a fact-finding mission to France, precisely Lyon in France, in search of Prophet Sam Oluwalo wife and children. Fún gbogbo ẹ̀yin tí kò yé, fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nígbà àkọ́kọ́ tí ẹ wò pé kí ló ń ṣẹlẹ̀. A lot of people have been saying kí ló ń ṣẹlẹ̀. Mo fẹ́ kí ẹ jọ̀ọ́ kẹ́ ẹ gbọ́ mi dáradára. Mo dẹ̀ fẹ́ kí a free mind wa, because I know a lot of us, we are concerned about Ìyá Ìjẹ̀ṣà precisely. So mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi dáadáa. Sometimes around maybe this March, April, mo ti ń gbọ́, Oluwalo, where's your wife? Oluwalo, Rotimi ti ń sọ. Oluwalo, first of all, ẹnu Rotimi Daniel ni mo ti kọ́kọ́ gbọ́. Oluwalo, where is your wife? Mo kàn wò pé your wife and your children. Kọ́kọ́ ní mí sí mi. Mo kàn máa ń rẹ́rìn ni, but after sometimes mo rí pé the thing is getting more and more momentum. Ó ń gather more and more momentum. Ó wá di nǹkan tó jẹ́ kí n dá sí gbogbo èèyàn ẹ gbọ́ o. Ó wá di pé mo wá rí pé the first one, Major, mo gbọ́ pé Major yẹn wá sí orí Rotimi play voice note Major. Major sọ pé òun lòun fún Oluwalo ní, òun lòun dúró fún Yẹ́misí bí bàbá, he explained. The next thing tí mo máa rí ṣe ni mo dẹ̀ rí Ìyá Ìjẹ̀ṣà. Màmá yẹn wá ń sunkún, wọ́n ní màmá yẹn ti years crying. Mo wá pé so problem yìí le tó yìí. Ó wá di ọjọ́ yẹn on that day. Ṣé ni mo dẹ̀ rí Oluwalo, a day before that, Oluwalo came online and he said, Ọlọ́run sọ pé kóun má jà. Ọlọ́run sọ pé anybody má gbèjà òun. Òun all his members and everything, nobody should talk about it. They should leave him alone, that he wants to obey God. Ọlọ́run ní kóun má jà. Mo wá wò pé, this was unlike them. You all know when you talk about them, is it that they bring video down? Is it that they take you to court? And they will start damage control. I was shocked. But to my greatest surprise, 3 days later, Oluwalo gbé lawyer Falana sí orí page ẹ̀ lórí Adanimogo ẹ̀. Mo ní, wow. That was why I came out and I did a video to advise Oluwalo. Mo dẹ̀ ní Oluwalo, you remember so a few years ago. Mo sọ story ẹ̀, àwọn èèyàn gbé story ẹ̀ wá bá mi. Pé Sakama jẹ́ ni ẹ́.
and what you did to them. But a lot of people said, he's the only man of God, oh, Morini, you are a marine spirit. You are this, you are that. What did I tell them? And I said, okay, it's just a matter of time. But Asiri Ema too. And I left him. And I told him that, Odualo, you see, it's better you show them where your wife is. But also, you don't compel to go and bring your wife. Your wife's family, lo ni right, our online family. We can't compel you. But if you can show Iya Ijesha, Iya Ijesha tell us that nobody will draw you again. That it shows a lot of the next thing the damage control started. That was how I didn't even want to talk. But to my greatest surprise, my inbox was full. And you remember when I was doing show here, people were begging, Maureen, do something. And I said, no. I don't know the genesis of this story. Secondly, but when the whole thing, I thought, solution. Oluwalo ignore ko da won lohun. Mama Ijesha ò rí ọmọ wọn. And another Ayomeji. Ó wá tún wá bá mi nínú inbox àgbàlagbà àwọn bí 80 yẹn. There's one grandmama, she called me. The mama called me and started crying. Pé kí n jọ́ kí n bá àwọn wá. Mo wá wò pé you see ẹ̀yin èyàn ẹ mọ̀ bí àwọn èyàn ṣe bí àwọn arúgbó yẹn ṣe ń feel because of this particular story. Ṣerika ní Ìyá Ìjẹ̀ṣà ò jáde sun ẹkún tó sun online yẹn ni. Kò ní le tó yìí. So, and I said, okay. I didn't want to do it. I slept and I woke up one morning like this with a heavy heart. Mo kàn rí pé that I just felt I should help. Ẹ̀yin èyàn máa gbọ́ mi o. Mo bẹ̀ yín ẹ fún mi time. I just felt I should help. That was why I decided to. But I cannot help without knowing the genesis of what I want to talk about. Ẹ̀yin èyàn mi ẹ jọ̀ọ́, ẹ máa gbọ́ mi. Bí tí mo bá gbàjẹ̀bi, ẹ jọ̀ọ́ ẹ he mi o. Mo wá wò pé but do you know that this story is already on social media? And gbogbo nǹkan tó bá ti wà lórí social media, ó ti di collective responsibility everybody. Especially those of us that have voice. Tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, you lend them your voice. That is the way it is. I've break stories in the past. Mo ti break big stories. Tó jẹ́ pé gbogbo blogger ló máa gbé. So kò sí big deal nínú ẹ̀. And anybody that approach me, I won't fair come by. I always give them. No, that is okay. Anybody might be come the video me. I become share anything. But what do I want to bring out? I decided to okay, let me investigate. And my bo mo fẹ́ bẹ̀ yín, mo fẹ́ ká di nǹkan kan mọ́ ẹ̀yin ọmọ Yorùbá, because àbòsí pọ̀ láàrin wa. Mo ò dẹ̀ fẹ́ báyàn kankan jà. Mi ò dẹ̀ fẹ́ àbòsí rárá. Mi ò dẹ̀ fẹ́ kí èdè àwọn Olúalọ́ kó mú wa. Because you see all this type of thing, ni ò jẹ́ kí ìlọsíwájú wà láàrin wa. Kí ni mo ṣe? I've started talking about it. I didn't talk to anybody. I see I now went on YouTube one day. There's this 70-year-old woman from Ekiti. Táwọn Olúalọ́ gbé dìde tó ń ṣe damage control. Ìyẹn gangan ló bí mi nínú jù. For those of you, if you follow this story very well, you will know that video, that audio. Ìyá yẹn gbójú jáde. Kò sí orúkọ tí ìyá 70 years yẹn kò pe Ìyá Ìjẹ̀ṣà tó. Ó ní àwọn ọmọ Ìyá Ìjẹ̀ṣà ń sá fún. Kò sí nǹkan tí ò sọ tán ẹni tó bá rántí dáadáa. That was when, and mo dẹ̀ rí pé wọ́n ti yín attack reload me left and center. And I understand this is their strategy. The next thing that will happen is tó bá ti ń ṣe good story. Tó bá ti lé ẹmú tó ń rí ẹmú, tó bẹ̀ẹ́ tó gbà. They will be looking for how to attack you. I'm not surprised. It's a normal thing, don't she? And I picked that story. Mo kàn lọ gbé voice note here. I brought it and I did a story and I told mo dẹ̀ sọ pé irọ́ ni kíní your damage control. Arrange lélẹ́yìí o. And eventually ó turn to arrange. And you see the way it works. What did I do? That is when I said I want to know what is going on. Pé ṣé lóòótọ́ ni Yẹ́mi sí ń sọnù ni. Kí ló ń ṣẹlẹ̀ go. I want to know. That was kíní 70 years yẹn ni. Ẹni pé mo wá síbẹ̀ mo ní ẹ̀yin ọmọ ìyá yìí tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n sọ ilé nípa ìyá yín.
tẹ́ẹ̀dẹ̀ jáde sọ̀rọ̀ pé lórí ọmọ àlè ní ẹni tó bá wò mí á rántí pé mo sọ bẹ́ẹ̀. That was how tí mo dìde tí mo wá bẹ̀rẹ̀ sí ṣe investigation. Mo dẹ̀ àmì ò bá Rotimi sọ̀rọ̀ ní gbogbo time tó ti ń ṣe story yẹn up till after that incident. Mo ti ṣe investigation mi, mo ti gbọ́ oríṣiríṣi. I went to Rotimi. Ẹ̀yin èèyàn mi, ẹ máa gbọ́ mi o. Mo dẹ̀ send message to Rotimi. Brother Rotimi, how are you o? Ó bá pè mí. Before then, ó ti gbé mi síta ní orí page, ó ti dúpẹ́ lọ́wọ́ mi. Mo ṣe tí mo lend my voice. Mo dẹ̀ ní no problem. Kí la wà àti bíbà yìí fún? I love what you are doing. I believe in what you are doing. So why tí màá mi fi ní support ẹ? Mo lè má sọ̀rọ̀, but I love what you are doing. The next mo dẹ̀ pé, mo ní Brother Rotimi, mo ní wọ́n ti bẹ̀rẹ̀ damage control. And you all know that my phone is in automatic recording. Ẹni tó bá mọ̀ mí dáadáa mọ̀ pé tó bá jẹ́ lórí àwọn kan báyìí mo máa ní evidence mi lọ́wọ́. Mo dẹ̀ ní Brother Rotimi, ó dẹ̀ pè mí. Mo ní onísítà mo ní àwọn people yìí ti bẹ̀rẹ̀ damage control. Mo ní wọ́n yẹn ń parọ́ tó attack ẹ life right center. Pé kí ló ń ṣẹlẹ̀ gangan? Mo ní you know what? Mo ní you see they've done that. Mo ní ìyá yẹn. Mo ní ìyá oní 70 years yẹn. Mo ní we need to reply. Mo ní kó fún mi ní nọ́mbà ìyá Ìjẹ̀ṣà. Ẹ máa gbọ́ o. Mo ní ẹ fún mi nọ́mbà ìyá Ìjẹ̀ṣà sister pé I want to ask them some few questions because ìyá yẹn sọ àwọn ọ̀rọ̀ kan tó heavy níbẹ̀ yẹn. Mo ní that's all. Mo ní I want to help and I want to know the reason. Mo fẹ́ get to the genesis. Mi ò lọ lẹ́yìn ẹ̀ lọ ṣe anything. Mo dẹ̀ ní okay ó dẹ̀ ní no problem. Ọjọ́ yìí ó dẹ̀ sọ fún mi pé àwọn ìgbésẹ̀ táwọn gbé àwọn ti lọ sọ́gbà ọlọ́pàá. Àwọn ti competition mọ́ olúwa lọ. Àwọn ti gbogbo wọn táwọn ṣe ó dẹ̀ ṣàlàyé fún mo dẹ̀ ní fine. Mo ní but I would like to speak with that mama. Mo fẹ́ béèrè àwọn question kọ̀ọ̀kan lọ́wọ́ wọn àti sister wọn Yẹ́misí yẹn ó dẹ̀ ní no problem. I'm going to tell them that my sister wants to speak with them. Mo ní ọmọdé ẹ̀ tí mo fi wá bá ẹ. Mo ní torí pé wọ́n sọ pé without Rotimi foundation kọ́ má bẹ̀ anybody sọ̀rọ̀. Mo ní and besides mi ò dẹ̀ fẹ́ lọ ṣe lẹ́yìn ẹ̀. Ó dẹ̀ ní okay I'm going to send you I will send it to me. Tí Rotimi bá máa send the number sí mi. Bóyá lọ́la. Tó bí kò wá rí number kò wá fẹ́ mú number dẹ̀ kò pè mí kò bá mi sọ mọ́. Ẹ bá gbọ́ ẹjọ́ bí tí mo bá sọ nù ẹ máa he mí o. Kí tó sọ nǹkan tí mo fẹ́ sọ lálẹ́ because nǹkan kan mo gbọ́ lórí program ẹ̀ lánàá. Lèmi ṣe wá sọ nǹkan tí mo sọ yìí. Mi ní nǹkan tí fẹ́ gbà lórí ọ̀rọ̀ Yẹ́misí o. Mi ò ní. Ó lóun máa send the number sí mi. Bóyá wọ́n dẹ̀ change wọn ò fẹ́ fún mi ní number o. Kò bóyá wọn ò fẹ́ kí n at least cause demand is kó pè mí. Kò ní kíní yìí ẹ fi ẹ̀jẹ̀ àṣẹ kíní báyìí. Rotimi did not get back to me as I speak. Kò pè mí kò send the number. Mo dẹ̀ wò pé mo kàn rẹ́rìn ni. Ṣé bẹ́ẹ̀ mi ni? When I meet something, anything bá fẹ́ ṣe màá ṣe. Tí bá ready pé mo fẹ́ investigate, ṣé bẹ́ẹ̀ mi mo wá information. I will look for it and I know how to get information. Èmi ni now. Mo kàn rẹ́rìn ni. Me I started laughing when he didn't do it and I started my story. And I didn't bother to contact him anymore. Ó ṣe tiẹ̀ mo ṣe tèmi. Mi ò pé, mi ò bá sọ anything. Òun wá Yẹ́misí, èmi náà dẹ̀ ń wá Yẹ́misí. Since mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ìgbà tí mo dẹ̀ get the information tí mo rántí ìgbà tó ní ó lọ́mọ mẹ́wàá sí gbẹgbẹ́ mo padà wá mo sọ fún yín gbogbo irọ́ tó ń pa online I come out I will say this is it irọ́ lélẹ́yìí òtítọ́ lélẹ́yìí irọ́ lélẹ́yìí. So ẹ̀yin èèyàn mi níbo mo gbàjẹ̀bí ń bẹ̀ yẹn ṣé mi ò lọ bá ní tí ò bá fẹ́ kí n bá yà sọ̀rọ̀ kí ló tí ò sọ fún mi I don't want you to talk to her. He didn't tell me he said I will send the number to you kò send the number sí mi. The next thing tí máa rí mi ò gbọ́ nǹkan kan. Èmi dẹ̀ ní contact family náà lọ́wọ́ mo kàn rẹ́rìn ni but I thought he's the one in charge because he demand it. The same goal ni àjọ ń work towards. I love what he's doing. Pé kóbìnrin rédíò kọkùnrin jẹ́ rédíò and it's not about my own concern is about the welfare. Safety Yẹ́misí obey is more important than any other content. I'm not been doing content all these days. To my greatest surprise, nǹkan tí mo gbọ́ lánàá ló jẹ́ kí n wá sọ nǹkan tí mo fẹ́ sọ nísìn. Sister Elizabeth Alabi, I love you too, my sister. How are you? But immediately,
mo dẹ̀ ní ìgbà tí mo dẹ̀ ti sọ fún mo dẹ̀ rọra fílẹ̀ mo dẹ̀ ń ṣe show mi lọ mo dẹ̀ ń gbé information because èmi náà ní access information mo kàn rẹ́rìn ni but mo kàn fẹ́ as of the time tí mo lọ bá rẹ́tù mi mo ti ní the right mo ti ní a contact àwọn tó yẹ kí n ní you are not right. As a matter of fact, the case is on public domain. Anybody can talk about it. God bless you, ma. But as of the time, my sister, you are not at fault. But I tell you the truth. You may not like it. Okay. But as of the time, Timoloba, mo ti ní gbogbo nǹkan mi lọ́wọ́, but mi ò ní consequence, but mo ní láti address eléyìí because mo gbọ́ ọ̀rọ̀ kan lórí platform ẹ̀ lánàá. And I least expected it. And money láti respond. And I was smiling. But all this wa ba mi, mo de ṣe kan mi lọ. Ṣé bí òótọ́ ni mo de ní èmi ò ní lọ sẹ́wọ̀n. Òun náà pín lẹ́tà kiri èmi ò ní lọ sí ẹ̀wọ̀n àbí kí n lọ sí court fún nǹkan tí mi ò mọ̀ díẹ̀. If I put my neck, put neck mi, mo put neck mi nìyẹn. So I will damn all the consequences and I'll fight it to wherever I want to fight it to. And to my greatest surprise, but so damn low, mo de bá sọ anything more. Mo de ní pé mo de jókòó mo de mọ bí tí mo de sọ bí tó wà. And I needed some information, more information. Le wá wáyàn Europe la wà now. Wá mọ DOB, wá mọ so many things. Wá mọ mo ní details tí mo need. Ó wà lọ́wọ́ mi. Ṣé details ọmọ ni, ṣé details òun ni, every details I need. I have it. Mo de decide pé okay níbo ni because mo believe pé èyàn lè sọnù ní Europe especially those of you here so possible pé èyàn sọnù ní ìlú òyìnbó ni fún èyàn tó lọ́mọ mẹ́ta lọ́wọ́ ẹjọ́ ẹ̀yin èyàn mi ẹ̀yin tẹ́ ń gbé ìlú òyìnbó ẹ jẹ́ a máa ronú na so possible ni ẹ̀yin tẹ́ ń gbé ìlú òyìnbó ẹjọ́ ẹ dá mi lóhùn so possible kí èyàn sọnù ní ìlú òyìnbó ni ẹ dáhùn kí tó go ahead is it possible kí èyàn sọnù ní ìlú òyìnbó kéèyàn dẹ̀ kọ́ ọmọ kékèké mẹ́ta dání ọmọ tó wà under 18 ẹjọ́ is it possible please answer me a máa jọ ṣe show yìí ni is it possible kí ẹni tó lọ́mọ mẹ́ta kó sọnù nílùú òyìnbó ẹ ti gbọ́rọ̀ ẹ̀ Elizabeth God bless is not possible ẹ ṣe it is not possible kò possible ẹ má jẹ́ kí anybody. It's not possible, my sister. God bless you. Never. We are getting there. So, something is not right here. If it's possible, because they give us the impression that the wife is missing. Wọ́n sọ fún wa pé ìyàwó sọnù pẹ̀lú ọmọ mẹ́ta. Mo wá ní mò ń lọ sí ìlú yẹn. Gbà tẹ́mi dẹ̀ ti ní details lọ́wọ́. I am not illegal immigrant. Mo ṣe lè rìnrìn mi. Ṣebí ticket àti owó hotel ni. I booked my tickets. I booked my hotel. And I decided to come down. And I want to know. Ṣé obìnrin yìí sọnù? Àbí there is more to this story. Mo ti gbọ́ díẹ̀díẹ̀. Mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Because if they are going to say Maureen talk, so that if I go me lost anywhere, I will know how to defend myself. And when I promise that I'm going to investigate, I know I'm already talking about investigate ní ojú gbogbo àgbáyé. Definitely I will do it. And I traveled to France. And when I got there, as God will have it, thank you, Sister Kayode. And when I got here, Emi, most of the people who mo bá sọ̀rọ̀, they don't want their voice to be played online. I have it recorded for my own record. And when you are doing investigation, àwọn evidence you don't put it out there. Because this case is a sensitive case. It's deeper than nǹkan tèmi àti yín jọ ń sọ yìí. So I decided to since I've decided, because mo bèrè lọ́wọ́ Ọlọ́run, mo ní Ọlọ́run, if you want me to do this thing, àwọn tí wọn ò bá sọ̀rọ̀ rí, àwọn kọ̀ọ̀kan wà nínú ẹbí yẹn tí èèyàn need láti bá sọ̀rọ̀. Mo ní àwọn ọkùnrin yẹn lèmi fẹ́ bá sọ̀rọ̀. Ẹ jẹ́ kán bá mi sọ̀rọ̀. Reason I move ahead nìyẹn.
And that reason, and as God will have it. And I have a green line. And they go ahead. And that was why I decided to go. And as God will have it, when I got here, the day I got here, go. Tẹ́ bá fẹ́ gbọ́, ẹni tó bá ní kò sí Ọlọ́run, ó ti dòkú. Ọlọ́run wà. Àdúrà dẹ̀ ń gbà. Ọlọ́run dẹ̀ rí, ó rí inú mi. Tó bá ti jẹ́ pé ó ní nǹkan míì tí mo wá ṣe nílùú yìí ju ọ̀rọ̀ yìí nìkan lọ. K'Ọlọ́run fìyà jẹ mí. Nǹkan tí mo bá wá nìyẹn. Because mo wò pé kò possible kéèyàn sọnù ní báyìí nílùú òyìnbó. And bí mo ṣe dìde báyìí the first place because I wanted to eat. It's a new town for me, mo yan rí mi mo níwájú Ọlọ́run àti mi ò mọ ẹ̀dá alààyè kankan ní ìlú yìí. I don't know anybody in this town. Àwọn èèyàn tí mo mọ̀ sí France, Paris náà wà. So, mo gbé Uber mi, mo ti book. Ṣé bá ma mo wù mí 5-star hotel mo dé sí mi náà. I bought my ticket, mo ra ticket mi, mo ra kíní mo dẹ̀ wá. Mo dẹ̀ mọ̀ because ó ní bí téèyàn wá yàn sí náà, ó ní procedure. Healthcare practitioner ni mí náà, ṣé mo mọ̀ bó ṣe ń wọ́ ọmọdé. Iṣẹ́ tí mo ń ṣe lójoojúmọ́, ọjọ́ tí mo ṣe ní ojoojúmọ́ ọjọ́ ayé mi nìyẹn. I deal with children. So, àti wá ọmọdé, mo procedure ta fi ń wá ọmọdé ní UK. And either you like it or not, my people, it's the same procedure all over Europe. Kò ṣe Nigeria. Mo bèèrè lọ́wọ́ nígbà tó àwọn member Rotimi tó wá sórí platform nígbà tá à ń sọ̀rọ̀ lórí TikTok. Wọ́n láwọn ti comb the whole of France. Àwọn ò rí traces yẹmi sí. Ẹ máa gbọ́ o. Mo wá ní show possible ṣá. So that thing ó fún mi ní concern. So mo de wá on a fact finding mission pé tó bá jẹ́ lóòótọ́ rí ẹ jẹ́ kí mi náà wá tí mi bá ti rí tí mi ò dẹ̀ rí clue. I will go back and I'll come and tell you people. And that was why I came. And as God will have it, ẹ̀rù Ọlọ́run go bà mí on that day. I got to a train station. Mi ò mọ bó ṣe ń ra ticket wọn. Uber mo ń gbé, ó wá dọjọ́ mo ṣe drop mi. Wọ́n wá fẹ́ lọ jẹun, wọ́n wá bí mo fẹ́ jẹun. Wọ́n wá ní the next train, the next bus stop. Ibi tí dúdú pọ̀ sí nìyẹn pé màá ní mò ń wá African restaurant. Mo kàn wọ train station yẹn, mo wọ train station yẹn báyìí. Train station attendant ní sister yẹn. Bí mo ṣe lọ bá nìyẹn. First person tí mo line mi sọ mission mi fún. Mo lọ bá ní pé hello ma. God bless that sister. Are you from only hello? Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pé mo ní mara ticket tó sọ fún. Are you from Nigeria? Only yes. Only this one is direct. Oh, God, Ọlọ́run rò sọ́kọ yẹn. Mo ní are you from Nigeria? Only yes. Mo ní you're from Nigeria. Mo ní yes. Inú mi dùn. Because pé mo jà pé ara ilé wáyà because àwọn dúdú tí mo rí ńbẹ̀. French ni gbogbo wọn sọ. Only òun from Nigeria. Only I am not Yoruba. Mo ní are you Yoruba? Only no. Mo wá ní àti Yoruba àti Benue àti Hausa. Ìkan náà ni gbogbo wa Naija bi. Mo wá ní are you new? Mo ní yes. Mo wá ní pé mo ti ń wáyàn ní níwájú ẹ Ọlọ́run àtèyàn. Ó ní mo ń wáyàn mo ní bọ̀ kó má worry pé kò lè mọ ẹni tí. Ó ní why do you say so? Mo ní there is one woman like this. Ó wá ní why are you talking about the woman that the white garment guy like this? Mo ní rárá o. Mo ní there are no white garment o. Ó ní is it not the pastor that come from Nigeria that always wear white? Ẹ̀yin èèyàn mi apá mi jábọ́. Only the woman with 3 boys. Money, hello? Only yes. Ló máa ń wá sí church àwọn. Mo dẹ̀ jókòó báyìí. Money, only yes. Mo kàn jókòó mo ní Money, are you sure? Bó ṣe bẹ̀rẹ̀ sí fún mi ní story nìyẹn. Bó ṣe bẹ̀rẹ̀ sí fún mi ní story nìyẹn. Bó ṣe sí fún mi pagam. Bí mo ṣe jókòó mo pé ó sọ fún mi pé òun mọ̀ mo bá rọra gbé ẹ̀yin èèyàn mi mo bá gbé fóònù mi sílẹ̀ mo bá jókòó ẹ mọ̀ kan tó surprise mi ó ṣe jẹ́ pé the first person when God order your step kò ní jẹ́ kí èèyàn dààmú. That was how the remaining one is history. The remaining one is history ẹ̀yin èèyàn mi. Mo ò tẹ̀ fẹ́ kọ́kọ́ post yẹ gan. I didn't even want to talk.
mo kò decide pé ẹni pé mo ti kọ́kọ́ post picture kan pé guys àwọn míì gba àwọn míì ò gbà lórí page mi. Yo, I'm not in a competition with anybody. Ẹ jẹ́ kí kíní kọ̀ọ̀kan ó jẹ́ kó yé wa lórí cyberspace yìí. I'm only trying to help. I'm not doing it because of content. I don't even have time for content anymore. The next thing to marry. You know, the Rose we show Kolano. Òun ṣe show ó sọ̀rọ̀ àwọn blogger. Rose mi ò gbé lọ worry page mi. Ẹ lọ worry page mi o. Mo ò gbé content kankan, mi lọ gbé page, mi lọ gbé content ẹ kankan. Kí n máa sọ anything o. I am not creating content because I want money. This thing that you see that I'm doing, mo fẹ́ ṣàánú ni o. Because it's not for anything. And when I got there, I found out it is a different thing entirely. Pé obìnrin yóò sọnù. Ẹ̀yin èèyàn mi, obìnrin yóò sọnù. You can imagine kí n má wá. I will still be shouting, Oluwalo, where is your wife? Tí mi bá wá síbí, I will still be shouting, Oluwalo, where is your wife? Kò sọnù. This woman does not want to have anything to do with Oluwalo. Kò fẹ́ nǹkan láti ṣe pẹ̀lú Oluwalo. This relationship, wọ́n ti dàrú, wọ́n ti jọdún mẹ́ta lọ. Ṣé ẹni tó ń sá àsálà fún ẹ̀mí ẹ̀? Ẹ má jẹ́ gbogbo wọn tá bá ń ṣe láyé yìí. If there's one thing, I will never support Oluwalo because mo Oluwalo ìkà èèyàn ni. Nǹkan tó ṣe fún ọmọbìnrin yẹn. Mi ò gbàdúrà ìfọ́tà mi. But òun fún ara ẹ̀ ló ń sá fáwọn èèyàn tó jọ wà nílùú. Kò fẹ́ kí Oluwalo wá síbi tó ń wà rárá, ó sá fún Oluwalo. Ó ń sá àsálà fún ẹ̀mí ẹ̀ lọ́wọ́. Oluwalo fún ara ẹ̀. Ó ń wá kiri. Oluwalo wá wọn lọ sí school. Ó wá wọn lọ sí police station. Ó wá wọn káàkiri, ó wá wọn. Kò dẹ̀ wá wọn. Ìgbà tí Rotimi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí pariwo yìí lòun náà bọ́ síta ló bẹ̀rẹ̀ sí wá wọn tó rí pé wàhálà ni. Ẹ dẹ̀ mọ̀ bí ìlú òyìnbó ṣe rí. Ẹni tí ẹ bá fẹ́ rí lẹ máa rí. Ẹni tí ẹ bá fẹ́ rí ẹ sọ fún ìjọba pé I don't want to see this person. They will respect your privacy. Hope you know what is called confidentiality and privacy in this Europe. They will respect your privacy more than anything. This woman is a spiritual thing. Ó ń kígbe. Ó ní ọwọ́ ọkọ ilẹ̀ ló wà ńbẹ̀. Ó ń sá àsálà fẹ́mi ẹ̀. Nǹkan tó ṣe ìrìnàjò tó ṣe títí tó ya ẹlẹ́dàá ara ilé ṣẹ̀ṣẹ̀ ń yá ni. So kí ni mo gbà jẹ̀bi? Àwọn òpònú kan wá lọ síbẹ̀ ó lé mi ológo àná. Pé àtẹ̀lé tó lọ sí France tó jẹ́ ológo àná. Ìyẹn èmi ológo àná. Nobody stop me from creating content. And for those of you that don't know, it's consistency. Tí bá decide ní ojoojúmọ́ tí bá ń jáde bí mo ṣe ń jáde tẹ́lẹ̀. Kò sí nǹkan tó ṣe mí, àwọn èèyàn á máa wò mí. I don't have that time anymore. There is one woman that God, that's why she don't want to talk to her mother because she does. People will know where. God bless you. Kò fẹ́ bá màmá sọ̀rọ̀, kí ni díẹ̀ tó fi bá ìyá ẹ̀ sọ̀rọ̀? Ó sọ fún ìyá ẹ̀ pé òun ò fẹ́ fẹ́ Olúwalọ mọ́, òun ò fẹ́ bá Olúwalọ ṣe kó má gba àkọ́kọ́ lọ́wọ́ Olúwalọ kó kúrò nínú ilé tí Olúwalọ ní tó fún wọn. Màmá ò gbọ́, nǹkan tó dìjà wọn àti màmá nìyẹn. Nǹkan tó dìjà wọn yẹn. So, where you that and you know the worst part of this thing. On my investigation, mo béèrè lọ́wọ́ Rotimi nsìn. Before kí Rotimi tó lọ interview ìyá Ìjẹ̀ṣà. Ǹjẹ́ wọ́n sọ fún Rotimi pé àbúrò àwọn ò sọnù. Pé ẹ̀gbọ́n ẹ̀ sọ fún ẹ pé òun sì bá àbúrò òun sọ̀rọ̀ ní April here.
when my sister do not want to have anything to do with Oluwalo again, that they are no more together. And after that, that was when you went to interview Mama Jesha. Today said that you said, blackmail. So people should understand one thing. We should concentrate more on BRR, not by fighting, not by calling our logo any logo ano. In all standard, I don't block me or make noise in it. Mi ò kì í ṣe elébi. Mi ò kì í pariwo ni. Pẹ̀lú gbogbo tẹ́ máa make lórí internet, máa san fún yín lóṣù. Èmi mi ò kì í ṣe ológo àná o. Mi kì í ṣe ológo àná. For the fact that I don't speak online. Ẹni tó pè mí lólógo àná. You send rubbish things to me. Oh, said, Godfather, bí kí ló porúkọ ẹ. Mo máa ní gbogbo nǹkan tó máa send sister Maureen, orí ìran báyìí. Mo dẹ̀ rí pé gbogbo nǹkan tó ń ṣe yóò dà pé nǹkan tí ń ṣe yín lọ́pọlọ. That was why I don't answer you. So you want me to bring all those one online? You want to play? So you have to reply on Molo France. Ṣé mi ní only special rights kan lórí case yìí ju eléyìí tí mo ní ni. Èmi àti ẹ̀ ará ta ni wá. Kì í ṣe bí ẹ̀. Kì í ṣe bí Ìyábọ̀. So kéèyàn kó má gbé anybody tó bá ti rí information tó bá so far is authentic. So far is authentic. I mean, I cannot join you. Kí wá máa pa irọ́. Nígbà tí èèyàn táwọn family ní ọmọ àwọn ò sọnù. Tí mo dé ibi tí mo rí pé kò sọnù. See, but only spiritual, only spirit is nǹkan tó ṣẹlẹ̀ is deeper than gbogbo kariwo tá ń pa lórí internet. Èèyàn ńlá spiritual battle kọjá. Ó ní ìdí àdúrà. Nǹkan tẹ́mi kan bá ń bí ojú nǹkan tí mo mọ̀ lọ. They told you that àbúrò àwọn ò sọnù. Àwọn ìbá àwọn sọ̀rọ̀ ní April. If you want to know most of this video, so people should just understand and stop all this madness. So why should I sit down to máa pa irọ́? And when I find out, mi ò sorry lọ́jọ́ yẹn mo kàn sọ̀rọ̀ jẹ́jẹ́lì mo dẹ̀ rọra kúrò lórí ẹ̀. But you going on your platform láti máa sọ fún èmi whereas mo ti wá bá ẹ pé I want to speak to these people. Ṣé o rò pé mo ní contact wọn lọ́wọ́ ni? I just decided not to. I just want to give you regard. That was why I did it. Mo kò rẹ́rìn ni. Ẹ wá pè mí lógo àná. Nǹkan tọ́lọ́run ṣe fún mi tẹ́ bá ní half ẹ̀ ni ẹ̀ ní la ẹnu yín kẹ́ máa sọ rádaràda. Bọ̀ wọ́n ní ìbùkún ní fọ́ọ̀mù ọ̀dọ́ náà tó fọgbọ́ ṣe pọ̀ èmi o tí bá máa lọ kóòtù tí bá máa ṣe kéèsì máa mọ nǹkan tí mo fẹ́ ṣe kéèsì lé lórí tó wá máa sùn mí sí kóòtù máa mọ nǹkan tó fẹ́ sùn mí fún kì í ṣe àhesọ. Can you come out to say that wọ́n sọ fún ẹ pé Ìyábọ̀ ò sọnù kó tó bẹ̀rẹ̀ this your where is your wife? Where is your wife? Ìyábọ̀ ò sọnù. Wọ́n fẹ́ ra wọn mọ́. He doesn't want to have anything to do with Oluwalo. She's fighting for her life. So people should understand. Reason tó fi pè ìyá ẹ̀ ṣé ó yá ẹ̀ ló ó pè ìyá ẹ̀ ó fún ìyá ẹ̀ ní instruction. Pé màmá irú èèyàn tí Oluwalo jẹ́ leléyìí. Òun ò fẹ́ Oluwalo mọ́. Òun ò dẹ̀ fẹ́ anything to do with him. Pé ìyá òun gbọ́dọ̀ gbowó kó ìyá òun kúrò nínú ilé ẹ̀. Ìyá dẹ̀ gbà as we speak mama sì Oluwalo sì ń sanwó fún màmá yìí look after màmá. Nǹkan tó bí ọmọ ẹ̀ nínú nìyẹn. So ẹ jẹ́ ká máa wo wọn tá bá ń ṣe. Ẹ jẹ́ á máa rò dáadáa o. My concern should be bó ṣe máa gbàwé. Bí ó ṣe máa get out of her present situation. Not about content. Not about anything. Kò sí nǹkan tó Oluwalo fẹ́ ṣe. Oluwalo sì ṣe nǹkan tó fẹ́ ṣe. Ó ti gbọ́mọ lọ́mọ wá láti Nàìjíríà. Ó ti fi ṣe nǹkan tó fẹ́ ṣe. Gbogbo yín concern gbogbo wa ní ká wá bí Ọlọ́run ṣe máa rà padà. I don't know. Títí Láyọ̀, I don't know. Because mama, member Oluwalo ni mama is very close to Oluwalo.
Mama ara church Olúwa ló lọ. Mama Olúwa bí Mama is more or less like Olúwa is more or less like ọmọ mama. Mama ò accept nǹkan tí gbogbo wọn sọ. So people should understand. Ó dẹ̀ mọ̀ pé tí òun báyìí àwọn sọ̀rọ̀, Olúwa ló máa get information ńbẹ̀. Kò dẹ̀ fẹ́ kí Olúwa ló mọ whereabout òun. Tí ó bá dúró síbi báyìí lẹ́ni. Tí ó máa change number, ó ń change number, change gbogbo everywhere káàkiri ni. So kò sọnù. Ó wà nínú bí tí mo wà yìí. So ẹ jẹ́ ká get àwọn kọ̀ọ̀kan right o. Mi ò lòdì sí nǹkan tó ṣe o. In fact, I support what you are doing. Yes, Adeola Adeosun, yes. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. And sick tó ń sick yẹ ẹ̀yin èèyàn mi. Kó tó kúrò Nàìjíríà ló ti ń gbẹ. Kó tó kúrò Nàìjíríà ló ti ń gbẹ. Ó dẹ̀ sọ fún ìyá ẹ̀ pé tí ọmọkùnrin bá ń bóun sùn, ara máa ń ní òun. Wọ́n ló máa lọ́nu mọ́lẹ̀ inú. Even kan ní ìlú yìí, wọ́n mọ̀. Àwọn orí olórí ló ń gbé sílé ló ń tọ́jú ẹ̀ nígbà tó bá sick, ó sick. So I say, Sherry, me, it's not about content, ní tèmi. It's about ká wá solution. Bí ó ṣe máa gbàwé, bó ṣe máa di ènìyàn. Bó bá jẹ́ lóòótọ́ ọkọ òun tó ní ó ṣe nǹkan sóhun, tó bá jọ́kọ yẹn ló ṣe nǹkan yẹn sí, ká return back to sender. Nǹkan tí èmi believe nìyẹn. Olúwa lọ fún ara ẹ̀ kò mọ bí tí Ìyábọ̀ wà. As of today, mi wá mọ̀ àárọ̀ la o. He doesn't even have access sí àwọn ọmọ ẹ̀. Ilé tó rà ní ìlú yìí kò gbé bẹ̀. So mo fẹ́ kí gbogbo wa ẹ jọ̀ọ́, ẹ má lo platform, ẹ má jẹ́ kí èṣù ṣe wọ́n. Ó di pé èmi àti ẹ máa bẹ̀rẹ̀ sí ṣe blogging fúnra wa. And I will not even go that line with you. I won't even do it. Because there is no point. There is uncalled for. I came to you. Show dá mi lóhùn. Show reply. Olóò máa send number fún mi. Show send number fún mi $3. Show send number fún mi $3. Oh, send number fún mi now. Ṣé kí wá dúró? When I know how to get information, ibi information ṣe be mi ni. Afẹ́lẹ́ tí mi bá fẹ́ ṣe. Tí bá fẹ́ ṣe máa jókòó máa wá information fún ara mi ni na. So mi fẹ́ kájà o. Òun ló jẹ́ kí wá síta kí ṣàlàyé. Èmi ológo àná. Nǹkan tí ò yé yín. Nǹkan tí ò yé yín tó for the fact that it's not medical issue. They say it's spiritual. Títí Láyọ̀ Káyọ̀dé is spiritual. Wọ́n ní nǹkan spiritual. Ìyàwó fara ẹni ó lọ́kọ òun ni. Gbogbo bí ọlọ́wọ́ ọkọ òun ló ń bá. Ẹ wo, ẹni onípò ló ti ń gbọ́ pò tó bá yá fún ara ẹ̀ bọ́ tá a sọ̀rọ̀. It's a spiritual battle ló ń jà. But eléyìí tó dùn èmi nínú ẹ̀ ni pé ọmọbìnrin yìí ti ń complain kíní ìkó tó kúrò lákàtà yẹ. Ìkó tó ń ṣe yìí, ó ti ń complain ní ẹ̀kọ́ tó lọ France rárá 10 years ago. Ó ti ń gbẹ. Ó ń gbẹ. Ẹ̀yin tó yẹ kẹ́ wà concern. Àjọkẹ́ is gone. Yes, my sister. And this is the reason why when they come to me, Sister Maureen come and assist. That's why I don't answer them. If it is for the mima ati kun, tí bá fẹ́ ṣe content for the next 1 year, I have. But no, this case is more sensitive. It's a spiritual matter. It's not about content. It's about somebody's life. And we have to approach it in another way. So, èmi ológo àná, ẹ ṣé o.
nǹkan tí ò yé yín nǹkan tí ò yé yín ó pọ̀ jù eléyìí tó yé yín lọ. Ìwọ tó ń pè mí lóga lọ ó sì lọ ń ṣe ẹrú fún yàn ní ìlú òyìnbó ni. Yes, ẹ̀yin sì ń ṣe ẹrú fún yàn ní ìlú òyìnbó ni. Tó bá mọ iye èèyàn tí èmi tí mo jókòó yìí sanwó oṣù ẹ̀ ò ní fi ẹnu ẹ máa sọ̀sọkúsọ. Anyway, mo ní nǹkan tí fẹ́ sọ. Mo like ògo àná mi Ọlọ́run jẹ́ ó máa pọ̀ sí. Bó ṣe jógo àná yìí, ìwọ Ọlọ́run mo tún tọrọ fún irú ògo báyìí. Irú ògo mi àná yìí. Ìwọ sì ń lọ ṣe ẹrú fún òyìnbó ni. Ẹ̀yin sì ń ṣe ẹrú fún òyìnbó ni. Òyìnbó ń ṣe ẹrú fèmí ni. Pẹ̀lú ògo àná mi. Ẹ̀yin tó jẹ́ pé orí yín ti dàrú. Ó ń wo èmi torí pé mi ò wá sórí line mi ò wá sórí online èmi ológo àná. Pẹ̀lú ògo àná mi. Ẹ̀yin ṣe ẹrú fún òyìnbó ni. Èmi òyìnbó ń ṣe ẹrú fún èmi ni. Mo dẹ̀ like ògo àná mi. So mo tọrọ, mo fi ògo àná mi mo tún fi tọrọ lọ́wọ́ Ọlọ́run. Ògo àná yìí mo fẹ́ òjò máa pọ̀ sí o. Ṣé mo tó pọn gbowó lọ́wọ́ yín wá sí France ó ṣe jẹ́ problem tí yín? Ẹ rò pé lébi ni mí ni. 5-star hotel mo wà, Hilton mo wà yìí. And for you to be in Hilton for like 5 days, I know how much I paid. I paid for my ticket, I paid for my hotel. Mi ò béèrè owó lọ́wọ́ anybody. So, Pastor Ẹ̀kalẹ̀, ògo tí ò lè ṣá láíláí ni, ó lè mi ológo àná. Mo kò fi àwọn èèyàn lẹ̀ mo lọ ṣiṣẹ́ mi ẹlẹ́mi ológo àná. Mo kò wọ́n máa ní máa èmi. It's because of the love I have for humanity. Kò yẹ kí n wá. You know a lot of people that fight me every day that I should not do what I'm doing. Ó mọ iye àwọn èèyàn tó ń bínú sí mi pé money don't do it. Wọ́n pè mí lógo àná torí pé mo wá sí France. Ní eléyìí tó lọ sí France. Tó fẹ́ fi. And that's why you see. Mo post sórí YouTube. Ṣé rí mi tí mo ṣe blogging bí mo ṣe ń ṣe blogging ní ayé tẹ́lẹ̀ ni. Queen Asiri is how are you my sister longest time? Ọlọ́run á mú lára dá I pray to. She will be fine. She will be fine. I think what we should concentrate more now. Bí ara ẹ̀ ṣe máa yá. Tó dẹ̀ máa gba ìwé ìgbélú. That should be more. That should be. Thank you, my sister. We should concentrate more than ká máa pariwo. Olúwa is your wife. Ìyàwó lòun ò fẹ́ bá ṣe. Ẹni tó fẹ́ bá Olúwa lọ ṣe, ṣá fẹ́ bá force ẹ̀ kó fẹ́ ra wọn ni. Àbẹ́ ẹ̀ understand ni. Wọ́n ti fi ra wọn sílẹ̀. My sister Titi. Thank you, sir. So, ẹ tó bá mú àdúrà, ẹ máa gbàdúrà fún. Ó ná lòun. Wọ́n ní spiritual, wọ́n ná lò. Ó dẹ̀ lọ́kọ òun ni. Gbogbo ìlú yìí, gbogbo ará bí ìkan mọ story. Sister Adiola Ọláwọlé mà, ìyá mi, ẹ mọ̀ pé ológo àná ni mí. Torí pé mi ò wá sórí social media kí máa ṣe làwùlàwù kí máa gbéraga. Òun ni wọ́n fi ń pè mí lólógo àná, mo kàn rẹ́rìn èmi ológo àná. Àwọn sì ń ṣerú òyìnbó ni. Ẹ̀wẹ́ dá ìgbàgbé ń pa yẹn. But mo fẹ́ kó mọ̀ pé mo gbọ́ nǹkan tó ń sọ. Èmi ò ní ìdá ti parọ́. Ẹ̀yin lẹ̀ ń wá Ìyábọ̀ ò sọnù. Ìyábọ̀ ò sọnù, Ìyábọ̀ is alive. And Ìyábọ̀ does not even want to have anything to do with Oluwalo. Let's get this thing right. We should call. Tẹ́ bá fẹ́ jà fún Ìyábọ̀ ẹ máa béèrè pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe fún. Báwo lo Oluwalo ṣe gbé lọ láti Nàìjíríà wá sí báyìí tí gbogbo wọn báyìí ṣẹlẹ̀ sí. Misplaced priority by say, where is your wife and your children? Ìyàwó àtàwọn ọmọ ẹ wà ní France. Àwọn tó dẹ̀ ló lọ Germany, àwọn tó lọ Canada, kò níwèé, ẹni tí ò níwèé ṣe ó lọ Canada ni. Ṣé bá rà lóyìnbó ni. Thank you, Pastor. Ẹ ṣeun sir. Ṣé ẹni tó níwèé ṣé ó lọ Canada ni. Ṣé ẹni tí ò níwèé ń lọ Canada ni kò ní lọ Canada. Ìlú yìí ló wà. Bọ̀ kò fẹ́ bá Olúwalọ ṣe, ó sá fún Olúwalọ fún ara ẹ̀. Kò lè fẹ́.
So ẹ jẹ́ ká get here. Tá bá fẹ́ drag Oluwalo, ẹ jẹ́ drag Oluwalo in another way. Iyabo fún ara ẹ̀ kò fẹ́ ṣe nǹkan kan ṣe pẹ̀lú Oluwalo rárá. Anu kini ti ìjà wọn ti wà on almost 3 years plus. Kò ṣẹ̀ṣẹ̀ wà ńbẹ̀. Torí ẹ̀yin lẹ tún jẹ́ kí Oluwalo tún bẹ̀rẹ̀ sí ń wá. Oluwalo kò parọ́ tí ó sọ fáwọn church here. Sọ fún everybody pé I am no more with her. I'm no longer with her. She's no more my wife. And ìlú tó jọ wà níbí báyìí kò lè divorce her because they are not married. Ẹ̀yin èèyàn jẹ́ ṣe ìlú bí báyìí tí Iyabo wà níbí as a single parent ni. Iyabo have anything to do with Oluwalo in France. Adúró tó jẹ́ ó dájà dúró ẹ̀ ni kò ní business pẹ̀lú Oluwalo. So kò lè divorce her níbí because they are not married. Marriage wọn Nigeria ló pín sí. So ẹ jẹ́ ká rò dáadáa o. Mi ò dẹ̀ cut video ẹ. Mi ò sí lára àwọn tó lọ gbé video ẹ tó ń cut ẹ fún ṣe anything. I no do anything. O lè rẹ́ yọkọ lọ́dọ̀ mi bẹ̀ because mi ò need content. Kò sí kan fẹ́ fi content say. It's because of the love I have for humanity. Ìyá yẹn igbe ẹ̀ lásán. Ó ń fọ́ mi bá ti rò kọ́ báyìí wá ní ìyá 80 years. And people you wicked o. That was why I decided to let me try. Mo dẹ̀ rí pé obìnrin yóò sọnù. So kí wá bàbá yín sì máa wá sì bọ́ sórí Thailand a ní Oluwalo, where is your wife? No. Sorry, ìwọ tó sọ̀rọ̀ mi báyìí. Ẹ jẹ́ nǹkan kan tí woman èèyàn yìí kọ́ mi mọ̀ bí tó wà mi mọ̀ ẹ mọ̀ pé àwọn ará àwọn ìkà àwọn follow Oluwalo tó follow Oluwalo blindly wọ́n pọ̀ láyé. Only people are not ready for the truth. The woman should confess what she did. Her hands are not clean. She's suffering from spiritual punishment. Sorry, sọ pé kí Ọlọ́run Elédùmarè kó dáríjì ẹ́. Kí ẹrù ẹlẹ́rù kó má bá wá di tiẹ̀. How can you come online and write this type of thing? Irú èèyàn báyìí, irú èèyàn wo ni wọ́ ẹ̀? How can you èèyàn ó gbọ́ pé wọ́n sọ pé àkọ́gbé ìyàwó Oluwalo gbẹ́kú ni. Àbí etí ń dùn ẹni. Ẹ gbọ́ pé wọ́n sọ pé first wife Oluwalo obìnrin yẹn gbẹ́kú ni. Eléyìí náà kí ló ń ṣe? Ó ń gbẹ ni. Èèyàn tó jáde tó ẹ lọ bèrè lọ́wọ́ bá wá síbí ó sọ pé ọkọ òun fake pastor owó mi fẹ́ sọ̀rọ̀ ni o mo sì ń ṣí ẹnu kùn. Mi ò sì ń ṣí ẹnu kùn. So spiritual punishment èmi ò sí bẹ́ẹ̀ o. But ẹ lè máa tọrọ àforíjì some of you that come online that write nonsense like this. Tó bá ti gbàdúrà nǹkan tí Yẹ́mi sí ń go through. Nǹkan tí Oluwalo ṣe fún tó bá ti gbàdúrà kí wá ṣe fọ́mọ ẹ o. Because ẹ jẹ́ aṣọ́ra. Ẹ jẹ́ aṣọ́ra. If you go come as a spiritual thing. If you take care of 3 boys all alone abroad, iṣẹ́ ni láyé ọ̀tọ̀. Ẹ̀yin abiyamọ tòótọ́ tẹ́ wà níbí tẹ́ tọ́ ọmọ ọkùnrin. You can testify. Single parenting with boys. Iṣẹ́ ni. Ọmọkùnrin yàtọ̀ sọ́mọbìnrin. Àwọn ọmọkùnrin wọ́n yàtọ̀ fún ọmọbìnrin. Káwá yọ ti káwá ẹni tí torí tó bá ní ìwé ná. Tó bá wà ní òyìnbó yìí tó bá lọ ọdún 3 tó ní ìwé. Ẹni tó ti kúrò Nàìjíríà láti 2016. Kò pass, kò fail, kò kúrò lójú kò lọ bí kọ́kọ́, kò jáde nínú ìlú. That mental torture alone is something. Ẹ mọ̀ pé ìlú ibi tá wà yìí ó wà lonely ni. Ìlú òyìnbó wà lonely, man. Àwa ta níwèé gan-an. It's possible. Yes, it's possible. It's possible. Ogudipo Adedayo, yes. Pastor. No, Sister Kemi, no money. They are living in
Iko easy, kò dá. Look tattered. Iko dá. Let me put it that way. Iko dá. A gbọ́dọ̀ ní àwọn ọmọ general overseer nìyẹn. Bàbá wọn dẹ̀ ń wọ Bàbá wọn tó ní owó rẹpẹtẹ. Either we like it or not. Either we like it or not. Either we like it or not. Oluwalo is a billionaire. Yes. Yes, so why you Finland nationality? Yes. Because one only way gbelu of one but the Finland ni. But àwọn ọmọ ẹ live ko eyo gbọ́dọ̀ ẹ wo. Ìwọ̀n ba la ń sọ lọ́rọ̀. But what I want to clear. Arranging náà ni Ọlárẹ̀wájú Henry. Arranging náà ni. Báwo ló ṣe ra lé tó rà síbí báyìí? If you have Finland nationality, arranging. Arranging náà ni. Mo ní ìyàwó ẹ̀ àdúró tí ìyàwó ẹ̀ jẹ́ ń bí báyìí. Ìyàwó nìkan ló ní kò ń bó ṣe wà yẹn. Kò jẹ́ àdúró ní France. Kò ní application kankan sílé ní France. Tó bá ní Finland nationality, arranging náà ni. Ìyàwó ẹ̀ bóyá ó dẹ̀ ti ṣe ìyàwó ní ó dẹ̀ lè jẹ́ ààrẹ. Who is a true man of God? Ìwọ náà ló máa dáhùn. Ọlárẹ̀wájú, ẹ̀yin lẹ máa dáhùn. Ṣé rí? Tẹ́ bá mọ oríṣiríṣi tí bọ̀bọ́ yìí ti ṣe, bọ̀bọ́ tó pè rẹ̀ lólú alọ́ yìí. Inú mi á dùn àgbé mi lọ kóòtù. Màá tutùkùtù. Mo tún sọ mi ò jí sọ mi ò ṣe léré. Mo ní wá síbí báyìí wá bèrè kọ́bọ̀ lọ́wọ́ anybody. Update. That is kò ṣe kankan. Update ni màá wá gbé bá yín bí. Update nìkan ni màá kò máa feed yín ni. Màá kò máa feed wọn bí máa feed yín ni. Nǹkan tó wà nílẹ̀ owó Olúwa ò mọ̀ rárá. Ẹ ṣe yín mú. Daniel Adédìwúrà yín mú. Ó tẹ̀ dábẹ́ yín mú ni. Yín mú ni. Ṣebí rán mi létí bá ti wá máa tọrọ owó ń bí. My sister, wọ́n ní tó bá ti wọ́n ní ẹ jẹ́ n sọ kọ́kọ́. Sister Queenie, let me answer this one. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ ṣe ìbásùn mọ́. Ìyẹn dẹ̀ fẹ́ ṣe ìbásùn. Wọ́n náà wá dẹ̀ ṣe ìbásùn wọ́n fẹ́ máa fi ṣe ẹ̀wọ̀ mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀yin people yìí. Ẹ jẹ́ n wà báyìí. Ẹ jẹ́ n wà báyìí. Yes, you see, the lady needs help. I think the only help she will need is in regards to her documentation. If anybody wants to help her. If you are in France, fine. They have to vet you, do so many things. All she needed is maybe legal. But what you want to trust her? Is she going to accept help from you? Ọlárẹ̀wájú Henry? No. Because community odo Ọlọ́run wá. It's a difficult situation. Okay, ma. Okay, you can. So, only the help both spiritually. I don't know about financially, but spiritually, emotionally. YK, sorry to know along si kò jọ mí lójú mo mọ̀ pé ó ní. Ṣebí if this one is coming from his own wife, kí lẹ tún fẹ́? Kí ló tún kù tẹ́ fẹ́ gbọ́? It's so sad though. It's ẹ̀yin tẹ́ bá lè fàdúrà ràn lọ́wọ́. Èmi náà concerning documentation, yes. Amen, sister Queenie. Èmi gan gbàdúrà pé kí genuine help kó locate her, because from 2016 to date, ó dẹ̀ bímọ sílùú in 2016, sister Ọlárẹ̀wájú Henry. Ó ti pẹ́ jù. Wọ́n complicate issue ẹ̀ ni.
a ní ṣe ọkọ fẹ́, a ní ṣàgbákò ọkọ, àwọn ọmọ wa ò ní ṣìrìn. Ìyábọ̀ ṣìrìn ni. Àwọn ẹgbẹ́ tó wà Nàìjíríà gan bẹ́tà ẹ̀. Tó wà nínú òyìnbó èho ìyàwó general overseer sí àwọn ará Nàìjíríà bẹ́tà ni. You are saying her, you know now. 2016. 2016. Màmá ti fi ilé sílẹ̀, àwọn ọmọ màmá ti kọ́lé fún màmá. Màmá ti fi ilé tí Olúwa lọ fún kúlẹ̀. Ó ti fi sílẹ̀. I think about the money, the 30,000. Tí Olúwa lọ fún, ó dà pé is a direct debit ní Olúwa lọ ṣe sí account màmá. Owó yẹn ṣì ń wọ account màmá every month. Màmá ṣì ń gbowó yẹn every month. Bá ṣe ń sọ̀rọ̀ yìí, Olúwa lọ ṣì ń sanwó yẹn. Kò stop. Àmì o Jésù, àmì mo gbàdúrà bá mo débẹ̀ níjẹjọ́ o. Mo lọ lọ́wọ́ àwọn ọmọ wa ò mà ní ṣe àgbákò o. Àmà ní wọ́n mà ní irú Olúwa lọ yìí àwọn ọmọ wa ò mà ní korú ẹ̀ wọ́n mà ní fẹ́ o. But family yẹn náà, come to think of it. Ọmọ yín marry. Gbà tó marry. Instead ko lọ ṣe honeymoon ọkọ gbé lọ sí ilé ọ̀rẹ́. Ẹ lọ listen sí sister Fúnkẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Ó nígbà tí Ìyábọ̀ àti Olúwa lọ marry. Wọ́n gbé Ìyábọ̀ lọ sí ilé ọ̀rẹ́ ẹ̀ níbi kan lÉkòó ni. Ibẹ̀ ni Ìyábọ̀ dúró sígbà a máa tilẹ̀kùn nígbà tí ìyá ń jẹ ló ṣe padà wá lòun mú ní kó máa bọ̀ lọ́dọ̀ òun. Ó dẹ̀ wà nínú oyún first born. Ìgbà tó wà nínú oyún first born ló padà lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀. Kí ó má bàa bí ọmọ sílé ẹ̀gbọ́n ẹ̀. Idris Adejumo, and I will answer this again. I've said it before. Why when kí ló tí ó pè ìyá ẹ̀? Ó ní òun ò fẹ́ fẹ́ Olúwa lọ mọ́, pé ọwọ́ Olúwa lọ ò mọ́. Let me put it this way. Ó ní ọwọ́ Olúwa lọ ò mọ́. Ó ní ọwọ́ Olúwa lọ ò mọ́ pé kí ìyá òun kó kúrò ní ilé tí Olúwa lọ kọ́, kó dẹ̀ má gbà nǹkan lọ́wọ́ Olúwa lọ, kó má bá Olúwa lọ ṣe màmá ò gbọ́. Nǹkan tó fa wàhálà tó fà kìí ṣe pé kò fẹ́ pè ìyá ẹ̀, òun pè ìyá ẹ̀ tẹ́lẹ̀. Does that answer the question? Òun fún ara ẹ̀ lòun ò fẹ́ bá Olúwa lọ ṣe anything. Ó ń sá fún Olúwa lọ ní òun àti ẹ̀ ń fojú ríra wọn. Tí Olúwa lọ bá ní mo parọ́ nǹkan tí mo sọ yìí kó lọ sọ́ọ̀dì gbẹ́ kó lọ bú ìyàwó ẹ̀ òun jáde. Kò lè rí ìyàwó mú jáde kò ń wọ ni. Ìyàwó gan sá fún ni, ó sàsálà fún ẹ̀mí ẹ̀ lọ́wọ́ yìí ni. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Idris, does that understand? So to answer your question. But ilé ìṣe mi mọ̀ tó ṣe pàtàkì ni pé ẹ jẹ́ á máa fàdúrà ràn lọ́wọ́. Kò sọnù. Kò dẹ̀ sí lálàáfíà bí ó ṣe yẹ kó wà. Ó dẹ̀ sọ fún gbogbo ẹbí ẹ̀ pátápátá pé òun ò ní nǹkan ṣe pẹ̀lú Olúwa lọ. No honeymoon. That was red flag. No honeymoon after the wedding. Kò gbádùn ọkọ láàárọ̀ dalẹ́rí. Kò bá Olúwa lọ gbé àsọkọ àtìyàwó. Wọ́n ní pé tó bá wá lọ 2 days á tún lọ. Wọ́n ò jọ gbé àsọkọ àtìyàwó. Òun àti Olúwa lọ ò jọ gbé àsọkọ àtìyàwó rárá. So, and Olúwa lọ́gọ̀ ò rí. Òun gan ń sá fún Olúwa lọ. Ó lóun ò fẹ́ bólúwa lọ ṣe mọ́. So, àwọn tó ń wọ́ Olúwa lọ́wọ́ mọ̀ rí ìtàn fi ń wọ́ Olúwa lọ. But tèmi fún Olúwa lọ ló mú bèbí kúrò ní Nàìjíríà tó gbé wá sí France. Ó ló gbé kúrò ní Nàìjíríà tó gbé wá sí France. So, wọ́n bá sọ fún yín pé ìyàwó Olúwa lọ sọnù. Kò sọnù, kò dẹ̀ tí kú. Ọlọ́run dẹ̀ ní sí jẹ́ kí kọ́kọ́ ṣe, kò dẹ̀ ní kú lórúkọ Jésù. Ọlọ́run Elédùmarè á heal ẹ̀. She will have it. Ọlọ́run á heal ẹ̀. Ọlọ́run á fún ní àlàáfíà. So in your own, ẹ bá ti rántí story nínú yàrá yín.
ẹ máa fàdúrà ràn lọ́wọ́ bọ̀ ó ní nǹkan tó òun là kọjá ọwọ́ ó ní kò ṣẹ̀yìn ọkọ òun nǹkan tá a gbọ́ nìyẹn. Yes, ìyàwó ẹ̀ fẹ́ wọ́n ní gbogbo relationship wo gan kò ju oṣù mẹ́ta wọ́n mọra wọn láàrin 3 months wọ́n dẹ̀ ṣe wedding ni ikọ̀ ẹyọkọ̀ ni mo fẹ́ kí gbogbo yín dìmú wọ́n ní nígbà tí wọ́n ṣe wedding wọ́n ní kí Olúwa lọ dọ̀bálẹ̀ wọ́n ní Olúwa lọ yarí kó lóun ò lè dọ̀bálẹ̀ wọ́n ní bàbá agbẹjọ yẹn ló sọ pé tí ò bá dọ̀bálẹ̀ pé dẹ́ẹ̀dì bò wò ní fúnlọ́mọ pé kó máa lọ reluctantly lolúwa lọ dọ̀bálẹ̀ àwọn kinní yìí ló yẹ kó ti rí lára Olúwa lọ. So my own involvement and ìwọ̀nba tí nǹkan tí mo ṣe nìyẹn but Ìyábọ̀ ní ìdàdúrà yín bí ìyálùbọ̀ ọ̀gọ́ bá orí alọ́gọ́ ọ̀sán àtòrun lòun àtòjúlọ́ alọ́wọ̀ lè pàdé orí alọ́gọ́ ò lè rí. Yes o wọ́n ní within 3 months láì wọ́n ti ṣínà bò ẹ mọ̀ pé àwọn ọmọ ológo ó ní wọ́n ṣe dá wọn mọ̀ ni ẹ mọ̀ wọ́n ní wọ́n ṣe dá wọn mọ̀ ni. I hope a lot of people understand the meaning of glory nǹkan tó ń jẹ́ glory bó ṣe sọ ògo nù màá wáyé I will find time we will talk about glory go and how they use women to grow their ministry and we will talk about it maybe some other time. Èmi yọ kí náà mo sọ fún yín pé corridor prayer àgbà mo sọ̀rọ̀ corridor prayer Ìyábọ̀ ní lọ́wọ́ you don't want Olúwa lọ why not divorce him straight if she divorce him it will be ṣé Ìyábọ̀ wà ní Nàìjíríà ni ìwọ tó sọ̀rọ̀ yìí ṣé Ìyábọ̀ wà ní Nàìjíríà láti divorce ẹ ni ìlú ibi tí Ìyábọ̀ wà ó gbé Ìyábọ̀ wá as a single person ni na Ìyábọ̀ ò ní ọkọ irọ́ ló mú Ìyábọ̀ pọ̀ irọ́ lòun àti Ìyábọ̀ ń pa fún ìjọba France na divorce báwo lè fẹ́ divorce ẹ̀ tó gbé ní Nàìjíríà ni ó ti gbé Ìyábọ̀ kúrò ní Nàìjíríà láti 10 years ago Ìyábọ̀ tí ìpadà kò jáde ní France kò lọ anywhere. Ìyábọ̀ ò jáde ní France Ìyábọ̀ kò bọ́ síta kò mọ Ìyábọ̀ ò ní kò lọ́rẹ̀ẹ́ kò ní anything ó capture ẹni ọkọ èyí nìkan náà ni ó gbà lọ́wọ́ àwọn ẹbí ẹ̀ gan ẹ wo ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ and it's a lesson for all of us tá bá ti fẹ́ ọkọ ẹ má jẹ́ máa sọ ẹbí wa nù ẹ dìímú tá bá ti fẹ́ ọkọ ẹ má sọ ẹbí yín nù tá bá ti lọ́kọ ẹ má jẹ́ aṣọ ẹbí wa nù ẹyọ ọkọ tí mo fẹ́ jẹ́ kí gbogbo parting gift mi lé nìyẹn tá bá lọ́kọ ẹ má sọ ẹbí yín nù. Wọ́n padà lie to the government as well yes now kí lẹ rò pé irọ́ ńlá gidi ni kò fẹ́ divorce they are not married wọn gbé Nàìjíríà ló ti wà married sí marriage Nàìjíríà ò lè ṣiṣẹ́ níbi kan ti sọ fún wọn ìjọba pé òun ò lọ́kọ single parent ní nílùú yìí orúkọ Olúwa lọ́wọ́ sí nínú gbogbo nǹkan tó ń ṣe. So ẹ má jà sọ ẹbí wa nù rárá ó pẹ̀lú kan tó fìyà jẹ Ìyábọ̀ wọ́n ti set against àwọn family ẹ̀ for a long time kẹ́sì Ìyábọ̀ deep kò ń ṣe gbogbo ẹ̀ mo lè máa fi gbogbo ẹnu sọ́nbì. Àmì Ọlọ́run jẹ́ ká pàdé àgbákò tọmọtọ Ọlọ́run ní jẹ́ kí a ṣìrìn àwọn ọkùnrin míì wàá rò pé ọkọ ni but àdánwò ayérayé you can imagine kéèyàn marry kò gbádùn marriage kò gbádùn ọkọ àlàáfíà tí wàá jìnnà sí jẹ́ ti ẹ̀ ní ọkọ tó lọ fẹ́ yìí kò gbádùn ẹ̀ owó kò gbádùn ẹ̀ àlàáfíà tí wàá sá lọ. Àlàáfíà tí wàá sá lọ ibi tẹ́mi mo sọ lórí live the last time mo ní nígbà tí wọ́n sọ fún nígbà tẹ́ ẹ gbọ́ pé ìyàwó àkọ́gbé ó gbẹ́kú ó tẹ̀ ṣe rádaràda pẹ̀lú ọmọ yín kò straight ó wọ́n ràn ló ṣe láti lẹ̀ ó yẹ kẹ́ ti mọ̀ pé mo fẹ́ sọ̀rọ̀ everything is well calculated wọ́n calculate bàjẹ́ ọ̀run rí ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ó kí nǹkan tó lè mú sọ pé òun ò fẹ́ bá ṣe mọ́ nǹkan tó lè mú ìyàwó sọ pé òun ò ṣe mọ́ ẹ̀yin náà ó yẹ kẹ́ wò ó tó walk away tó sá àsálà fún ẹ̀mí ẹ̀
tó lè fi sáàsálà fún ẹ̀mí ẹ̀ tó lóun ò fẹ́ bá ṣe mọ́. Ó ní bó ṣe jẹ́. Wọ́n ní ìgẹ́ta ṣe bí ó ní bó ṣe jẹ́. Ẹ jẹ́ afura o. Ẹ jẹ́ afura o. Gbogbo ohun tó bá dọ́ báyìí kọ́ ni wúrà o. So èèyàn kan tèmi kàn bẹ gbogbo ẹni tó ń gbọ́ mi lénìí. Ṣé rí ẹ má jẹ́ akọ gbọ́ sórí ìjà mọ́ gbọ́n bẹ̀. Tẹ́ bá ti marry ẹ má sọ ẹbí yín nù. So that tó bá because tó bá tíṣà bá lé ọmọ báyìí inú ilé ló máa lé ọmọ padà sí. Ojú ogun ló ń lọ. Most of the time tó bá marry ó ti rò pé hey, this is my house forever. Ti dead do us part. Tó bá yíwọ́ lọ́hùn kọ́. Tó dẹ̀ ti ba lé jẹ́. Tó ti fi àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn ẹbí ẹ̀, tó ti fi fẹ́ ọkọ. Tó bá yíwọ́ lọ́hùn níbo ló máa padà sí? Níbo ta ló fẹ́ gbà ẹ́ lẹ̀? Mi ò ní sọ ju báyìí lọ. Ojú ẹ̀ rí, ó rí ju èlọ́ọ̀tì lọ. Ọlọ́run ni Elédùmarè ló jẹ́ kó ìwà láyé. Ibi tí èmi wò pé mistake wà nígbà tẹ́ ti mọ̀ pé the first one ó gbẹ́kú. Tí ọmọ yín tó dẹ̀ ti ń sick even kó tó kúrò Nàìjíríà ní 2016 ó ti ń sick. Ó ti ń pariwo pé tó bá bá òun sùn ara ní òun. Ó lè dẹ́ ẹ̀yẹ́ wò. Kí èèyàn mi, mo ní wá máa lọ sọ torí TikTok. Because I want TikTok náà dúró dè mí. Let me go and try and I'll go and rest. Mo ti ṣe wọ́n tí mo lè ṣe Ọlọ́run kó rí pé ẹni tẹ́ wà ń bí tẹ́ bá fẹ́ follow mi wà lórí TikTok ẹ follow mi Mọ̀rín Ìbádéjọ náà TV ní náà ni o ní orúkọ mi náà ní TikTok ẹ follow mi o. Tẹ́ bá wà lórí TikTok ẹ jọ̀ọ́ ẹ lọ follow mi. Mo máa ń gbádùn ti TikTok ẹ ká ní TikTok yín sí a máa interact mo máa gbé wọn wọlé wọ́n á sọ̀rọ̀ mo máa ń gbádùn TikTok mi ní parọ́. Mo ti wá like TikTok ju. The family is too cool but ṣé mọ̀ pé àwọn ìjà kan wà tó jẹ́ pé tí ọmọ yín bá fún yín lọ́rọ̀ sọ ni tọ́mọ yín ò bá fún yín lọ́rọ̀ sọ kí lẹ fẹ́ ṣe. Tẹ́ bá ní family. My TikTok is Mọ̀rín Ìbádéjọ náà ni. Ẹ mọ̀ pé tọ́mọ yín bá fún yín lọ́rọ̀ sọ ni tó bá fún yín lọ́rọ̀ sọ kí lẹ fẹ́ ṣe. Mary Mojúpẹ́ Olúwa Williams, thank you. Amen o. Ẹ ṣé o. Gabriel Ade, thank you everybody. You can send me Lori Mọ̀rín Ìbádéjọ yìí or any Lori. I have my name is Mọ̀rín Ìbádéjọ. You can go there and send me an inbox. I will read. I will see it. One day I will read. Or kẹ́ lọ sórí TikTok mi. Àbí kẹ́ wá sí orí Facebook bí àbí any of my pages. GLTV I own it. Mọ̀rín Ìbádéjọ page I own it. So ó dàbọ̀ everybody. Ẹ jọ̀ọ́ tí ẹ bá ti lọ́kọ ìwọ tó ti lọ́kọ ẹ má máa fẹ́ bí yín fọ́kọ o mo bẹ̀ yín ni o family tó bá dá para tó bá di títí bá bàjẹ́ báyìí tó nídìí ni o family ló máa dà ẹni pé gbogbo wa ń ta là ń blame ẹbí ẹ̀ ta là ń blame lọ́wọ́lọ́wọ́ àwọn ẹbí ẹ̀ wọ́n ní ọ̀bẹ ti bẹ́ ọmọdé ó ti ṣe kíní kan ti ṣẹ́ tó bá ṣe náà kò sí kan téèyàn lè ṣe sí bọ̀ ẹ jẹ́ akọ́gbọ́n nú ẹ̀ what we can do is that ọgbọ́n la máa kọ́ so thank you everyone màá tó bá di 8 o'clock bá lọ join ní wọn TikTok Gabriel Ade, God bless you. Yes ṣe nígbà mí àìlówó lọ́wọ́ nígbà tí wọ́n ní kí Olúwa lọ́jọ́ dọ̀bálẹ̀ lọ́jọ́ wedding tó lóun ò lè dọ̀bálẹ̀ tó wáyé pé irú méjọ yẹn ò sí ńbẹ̀ ṣé ó máa dọ̀bálẹ̀ ni wọ́n ló yarí pé lóun ò lè dọ̀bálẹ̀ wọ́n ní méjọ wá sọ fún pé ó yá ọ̀gbẹ́ni wá máa lọ tó bá ti lè dọ̀bálẹ̀ àwọn ò ní fún ẹ lọ́mọ yẹn you can imagine kò níyàn kankan tó rìgáàdì Olúwa ló níyàn kankan tó rìgáàdì nínú ẹbí ẹ̀ kò ní rìgáàdì fún anybody nínú ẹbí ìyàwó yẹn ẹ wo ẹ jẹ́ kí dé mọ́ ẹ wo ẹ̀yin èèyàn mi wọ́n lẹ́yìn jì sí kòtò ó kọ́ àwọn ará ìyókù lọ́gbọ́n ni
eléyìí tó yẹ ká múlò nínú ọ̀rọ̀ yìí ni pé ẹ jẹ́ àkọ́gbọ́n. Ó ṣe sapa leni. From the beginning of that marriage ni error ti pọ̀ jù. Ente ma kọ́kọ́ marry tó jẹ́ gbogbo ẹ no honeymoon nothing nothing ojú ẹ lọ sí ilé ọ̀rẹ́ kan. Ó gbé ilé ọ̀rẹ́ pẹ̀lú oyún, àwọn yẹn ti gate mọ́ ẹ. Ó ṣe wá pé ẹ̀gbọ́n ẹ̀, ó ṣe wá pé sister fún kẹ́yàn ní fàkì. Ó ní yẹn ṣe wá ní kó máa bọ̀. Ilé yẹn ló gbé títí ìgbà tó kù díẹ̀ tó bá marry ni wọ́n ṣe lọ gba room no lọ gba recipe kan fún tó ṣe move síbẹ̀. Kí ló preach fún wa? Ọ̀rọ̀ Ọlọ́run náà ni. Ó Ọlọ́run wájú láre Henry yìí ò ní pa mí o. Ọ̀rọ̀ Ọlọ́run náà ni. Ẹ rí pé follower yapa ni ó yapa yaski. Àwọn ohun ma ni ó ń ṣiṣẹ́ ìyanu. Mo gbọ́kàn lẹ́nu, mo gbọ́kàn lórí page Rotimi leni. Mo gbọ́kàn lórí page Rotimi. Gẹ́yẹn ni tí Olúwa ló bá ń bọ̀ báyìí pé gbogbo wọn máa sálura wọn ni àtàgbàlagbà àti everybody wọn máa sá lọ ni. Mo ní abájọ tí ẹ bá mọ bí wọ́n ṣe even ìlú tí mo wà yìí everybody ń sá ni. Wọ́n bẹ̀rù Olúwa lọ. Wọ́n believe pé ó ní agbára òfò kan tó fẹ́ lò, mo ní agbára rádaràda o. Agbára òṣìwò. Agbára tí ò lè fi túlé ayé tàwọn family ẹ̀ ṣe. Ẹ wo ọ̀rọ̀ ní oṣù ọjọ́ ọ̀rọ̀. Mo gbọ́ kíní ẹ̀ lórí page Rotimi nígbà tí mo ní tí ó tó yọ̀kọ́ sọ fún mi pé nǹkan báyìí ni Godfather yìí tí mo bá gbọ́ ẹ̀yẹn bá ní. Gẹ́yẹn ní mọ́tò pa ènìyàn. Wọ́n ní tí wọ́n bá gbé anybody bá sọ, wọ́n ní January anybody bá sọ pé àwọn máa fọlọ́pàá gbé wọn. Wọ́n announce ẹ̀, wọ́n ṣe lóòkú òru. Church náà ni o. Èmi kọ́ mo sọ o. Former member ẹ̀kọ́ ló sọ o. Ó wà live, ó wà online ni o. Lórí live mi go the last TikTok tí mo ṣe. Former member Olúwalọ́kọ̀ bọ́ síbẹ̀. Ó sọ̀rọ̀. Ó lóun l'accident. Òun bọ̀ ní program Olúwayọ́ kíní kò wọ ojú òun. Ta ló wà ńbẹ̀ náà àwọn ará TikTok ń gbọ́. Ó ní ó kàn sí yàrá kan tí láwọn jáde lọ́jọ́ kejì. Wọ́n láwọn ò gbọ́dọ̀ lọ. Wọ́n ṣẹ̀ tí wá ní ẹ wo ó láwọn lè lọ. Ó wá káwọn lọ sọ́gbà ọlọ́pàá. Ẹ wo mo sí ilé, mo ń lọ ẹ jẹ́ n lọ sí TikTok time ti tó. So if you are watching me, ẹ lọ join mi ní TikTok. Ẹ ṣé. Ó dàbọ̀ o. Ẹ má gbàgbé advice tí mo sọ yìí o. Asiri Taiwo Laguso listen on yesterday on Rotimi Daniel Foundation. Asiri mo gbọ́ báyìí mo ní èèyàn kú wọ́n náà ní wọ́n gbọ́dọ̀ ó do ọyọ kúrò ní ilẹ̀ àánú ẹjọ́ ṣé CAC máa ní ilẹ̀ àánú ni ẹjọ́ ẹ̀yin èèyàn mi ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́ ẹjọ́ ṣé CAC máa ṣe ó máa ní ilẹ̀ àánú ni gbà mo gbọ́ kíní yẹn kò yé mi ẹjọ́ ṣé CAC máa lo ilẹ̀ àánú ni ẹ̀yin CAC tẹ́ wà ń bí ẹjọ́ kí tó lọ mo fẹ́ mọ̀ ṣé CAC máa ní ilẹ̀ àánú ni ṣebí Sẹ̀lẹ̀ ló máa ní ilẹ̀ àánú àbí èmi ni mo àbí I don't get it ni. Ẹjọ́ ṣé CAC máa ní ilẹ̀ àánú. Ẹ dáhùn mo ti ń lọ ẹjọ́ ṣé CAC máa ẹni tó bá mọ̀ kó advise kó educate mi. Ẹjọ́ pastor Peter wà mí ẹjọ́ pastor ẹjọ́ ṣé CAC máa ní ilẹ̀ àánú. End time la wà. So CAC máa ń lo ilẹ̀ àánú Sẹ̀lẹ̀ lèmi rò pé ó lo ilẹ̀ àánú. Wọ́n ló kúrò nínú ilẹ̀ àánú ní Jesus City. Ó kúrò nínú ilẹ̀ àánú báyìí wọ́n ní mọ́tò dẹ̀ pa. Ó dẹ̀ kú. Wọ́n náà dẹ̀ fi ṣe bòńkẹ́lẹ́. Wọ́n dẹ̀ wọ́n ní gbogbo ẹni tó rí pé tẹ́ bá sọ̀rọ̀ máa fọlọ́pàá gbé gbogbo yín. Ẹ lọ gbọ́n bẹ̀ mi kọ́ mi ò hó sọ o. Ó wà lórí Rotimi Daniel Foundation. Okay, yes, Obadare has one at Akure. Okay. Ẹ mọ̀ pé nǹkan tí ò yé mi ni ẹ pé mi ò gbọ́ rí Sẹ̀lẹ̀ lèmi mọ̀ pé máa nílẹ̀ àánú but now I know. Ẹ mọ̀ pa Sẹ̀lẹ̀ nìkan ló máa ní ilẹ̀ àánú. Àwọn ní CAC ni wọ́n lọ Obadare ní ilẹ̀ àánú o. Mo gbọ́ ilé yìí o. Mo máa lọ sí investigation mi ná. Bóyá Obadare ní ilẹ̀ àánú bóyá kò ní ilẹ̀ àánú mo máa mọ̀. Ẹ wo. Ẹ jẹ́ rest kí n mọ mi 10 minutes kí n máa lọ TikTok. Ẹ ṣé o. Ó dàbọ̀.